Wale kon fè dè rè, nò tin jayè. Sa di rè, mè ni yon, kon mè dè shè yon. Mò mè dù kpè yon jò yon, sa ti rè mè ni yon, awè ti mè boni sou wè ba yon. Who are you? Olo jè dè ni yon. Bele yon, sè yon ni kè. Kò kò, gba di sa mò se yon se, bwè ba mò kpè dè mò la do jà kè si yon. A bò tin gba lè kou wò da. Se lè lò wò lè yi to. Bwè yon lè ba yè wò. Oh my God, ogba yan mu ke. Ewo lo tun kun oju. Be yan ko to lohun o se sina mo. E kunju e kunte. Bo la alu are o se bale. Iwo ara o si wo yin ni bale. Mo ba le do sa o tori ni mo fe ka ese mi lo tori pe la je loje ki kan ko ya yin o. E do tun kun le ni to ya to tun ton ni mi se ki se ete re. Ewo ni mi se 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 won o se ri mu o da ja won mi le. O ti e da. Ise eyan mo ni si eranko logede. Are ara yin bere. Mo te baba. Nde ni yawo ni sa. Se yawo. Eh mo ku yawo ile nikan loluwa. E lo logede so loko ni. E je omo loko le mi sa ti mo so si kaakiri o. Emi sa won ti mo rin ya kaakiri ti ololuwa wi o. Emi sa won lapata balaji owo te n gbe kaakiri aye o. Lapata ji wowo. Lapata balaji wowo. Lapata balaji wowo. Ede bonu omo ilu oni o. Se mi. Ibadan le mi. Ibadan. Abajo. Sayeye ni o. Ah mo ku yo sa ni Ibadan. O ku yo sa. Abajo. Tani sa na. Tawa gbe sika bayi. Ya ma ke bi batani ogbona ma rojo lori fi o fi o omo eh oyo ni ibadan ni o ogbona soro o sa sa e to ye ki bari to fi soro o fi nkorin bi kere oko wa le ni ori lo buru e sa dan o be se be ni e lo la ta won ke o se eyi se mi mo ni mefa eyi mo ni me eyi se be ti naira 70 ah se ko tun de di ogede ni eyi na sa ti mo pe 40 naira pa le ta la wa Eyi nko. E mu muri mafa. Muri. Muri mefa. E lo gan ni gi ogede gan. To se nta fe mo nu. Ara padi ni ngba mi ara lapo meta, ara lapo meji aba. Emi apo meji. Padi melo lo yo nu eto gbe le. Kini bele ta nbe mi ejo. Won da na eyi e lo njale. E mu 70 naira. 70. E na ni so. E si mo so bi gba te ti e si owo. E fowo si owo. Ngba me mo so bi gba ti je ko ah. Bẹ́ẹ̀ bá tiẹ̀ ṣàgbéyàn sọ́sọ́ oṣù làgẹ̀dẹ̀ ń sọ ni. Ẹ̀sẹ̀ lórí bọ́ọ̀ntọ́ gẹ̀dẹ̀ ńlọ lájọ́ bẹ́ẹ̀ ya mọ́ lọ́rùn sí. Bẹ́ẹ̀ bá ní nínú èyí tẹ̀ yín ṣe. Ìṣe ìmọ̀dí sí ẹranko náà lọ ń fa fàkùfà tó ti já mọ́ láyà tá yìí. Kí lọ já mọ́ ìlànà òkò rí yín yìí. Ìyẹn náà dàrú. Olóṣè kọ̀ dárí. Ẹmẹ ni. Bàbá Sẹ̀ríà. Sẹ̀ríà abo. Sẹ́ ẹ̀ fọ́ ogun mi. Kò léwe kò láyé. Sẹ́ni tẹ̀lí kọ̀ kọ́ á ti sẹ́ wọ́n kí gbé hahaha bí ẹyẹ ẹ̀gá báyìí tán fàṣọ gbé aláfàṣọ gbé ẹ ò pa àmọ́ rọ́bà ni àmọ́ mọ́ rọ́bà. Amọ̀ ni sẹ̀ ni èmi ò tẹni tí bẹ́ẹ̀ bá ń bá àti ìfàṣọ gbé. Ten naira. Ó yẹ ní tiẹ̀ ká fowó sẹ̀mí lọ. Ẹ fowó sẹ̀mí lọ torí pé mo pé lájẹ́ ni kẹ́gbẹ́ bóyá gèdè náà ló kúta tó bẹ́ẹ̀. Àárọ̀ ọ̀la ló gbowó. Mo ti bó yìí jẹ ná. Ọlọ́run ọba ọ̀nù yẹn. Ọwọ́ rẹ̀ pé. Lọ́wọ́ pé mo yọ ọ̀gẹ̀dẹ̀ ṣẹ́ yàrá lọ́wọ́ ṣẹ́pẹ̀ tó yìí. Bàbàbàbà mi ọ̀. Ọ̀gẹ̀dẹ̀ rẹ̀ láyé láyé èpè. Sẹ́yìn pé yẹ̀yẹ́ àgbọ̀gẹ̀dẹ̀ fún yín tó lórí burúkú yín ni ẹ̀sọ̀rọ̀ fi ṣẹ́wọ́. Aṣọ aṣọ̀rọ̀ kò bí ara òkò ní yẹn ni ìyá ni yín. Bẹ́ẹ̀ bá yà wèrè bí i ọgẹdẹ tó gbójọ gẹdẹ lọ. Ẹ fún mi dẹ́gbà fẹ́ fún mi láti. Wọlé kọ́ wa gba ọgẹdẹ. Mọ ọbọ ni. Mo pò lórí búkú àwọn òsì. Mi ò lè mọjọ sọ lóko. Èmi máa sọ́ra lè mi máa ní ẹ mẹ́ta àwọn òsì tẹ́ nǹkan kíá àwọn onílà. Mo ti wọ. Ẹ yẹ kí a tó. Káńtà àwọn ènìyàn bá mi. Àti ìkàtà. Àti ìkàtà sí mi. Mi wọ fẹ́ o. Mo wọ fẹ́ o nǹkan o. Wọ́n má jẹun ojú yín o. Ẹ má jẹun ojú yín o. Ilẹ̀ ká alágbàgbà lólo. Kárikárì kárikọ́ṣọ́ kárikárì. Ẹ àpòrí àbí fẹ́ǹfẹ́. Apo nla ọtọla ko kekere apo idoju. Bàbá ẹ̀wù mọ ẹbí mi lẹ̀ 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 ẹbí mi lẹ̀. O ti lọ fẹnu kápẹ́ ọ̀nà tó ní mi sèkì ẹlẹ́kẹ̀ẹ́ jọ jọ jọ. Ẹlẹ́kẹ̀ẹ́ jọ ẹlẹ́kẹ̀ẹ́ jọ ẹgbẹ́ ọ̀sì sọ ẹgbẹ́ yasọ̀njọ bàbá kò yìí yasọ̀njọ kó mẹ́ fún. Gbọ́n mẹ́fún ọmọ kò sọ sí. Ọmọ kò sọ sí. Gbọ́n mẹ́fún. Ẹ ló sì làwọn ọmọ ẹ̀sìn bá wù.
Baba, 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 Ba